Aló, lé. Káwọ́ tí ń sìn mọ́ ló bá ò mọ́ fífọ́ fà sí mọ́ ìwọ̀n jẹ́ kó alóyàtọ̀ àpàjà Alhamdulillah sọnù mẹ́kọ̀ọ́ dáadáa yẹ́yẹ́yẹ́ àlefẹ́ wọn ni wọ́n jẹ́ kó ó tó yàwó coat we dey go party we go window shopping ìnàbò hall ìnàbò jù ni wọ́n wó so mọ́ mi lójó wa ṣọ́dí ẹ̀ my label TikTok dancer. By the way, ó tún àgbàjà.